ní bọ́tà. Wo jọ mi ò ríran láti káàkiri bí a sọ ìwé owó yìí. Please clear the table and settle the bill. Thanks. Bye. Nǹkan tó wà lẹ́yìn. Lánàá kọ́ sí. Ẹ gbà lọ́wọ́ mi. Báyìí owó mi dà. Ọkú ẹ̀dẹ̀ ní sùúrù. Káàbọ̀ ẹ̀ lédè ọmọdé mọ̀mọ́. Níbo náà ti jẹ́ like father like daughter. Ẹ bá mi gbówó mi jáde. Ọmọ jọ mo ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ jọ mo bẹ̀ ọ́ ní lórúkọ lọ́wọ́. Kí ni adísùúrù? Bẹ́ẹ̀ ṣe yí dáadáa ní pẹ̀lẹ́. Fèsì náà máa ń da náà nígbà tẹ́ ẹ̀ ń gba gbogbo ẹ̀ tó ń wọnú mọ́ọ̀tì ẹ̀ ń gbà iyán ẹ̀ ń gbà pọ̀ mọ́ ẹran yín wọn ẹ̀ ń dé yín mọ́ ẹ wá adísùúrù ẹ̀yà kí ló Ya dé síbi ká. Ọ̀kadà. Ọ̀kadà yìí ni. Adé ó ti ká ìwé tí wọ́n jà. Ẹ̀sà. Yẹ́sà. Ẹ tọ́jú ní ìlú. Ẹ ti fi wò nílẹ̀. Ok sir. Yẹ́sà. Sóyún yóò wọ́pọ̀ jù sà. Mo ṣe mú lákọ̀ọ́lákọ̀ pẹ́pẹ́lá. Bí mo ṣe ń ṣiṣẹ́ ìrànṣẹ́ yìí ní àwọn òun yẹn wọ́n ń sìn ìsinmi lórí wọ́n wọlé sí mi lọ́pọ̀lọpọ̀. Iṣẹ́ olúwa ni olúwa fagbára bọ̀ tún. Àmì tóbi náà padà tún lókù. Àwọn táwa ní ìlú àdá ẹ̀ káàdì ní fàdákà. Ilẹ̀ wa ní orí àwa náà ní nǹkan tó dé pé àrẹ̀ ní lórí ọdún pọ̀. Bá a jẹ́ rí mi. Ẹni abámi pẹ́ yín, God bless you. Kò sí ọ̀la. Ṣé ẹnì kan níbi ká lọ tiẹ̀ wá lọ kẹ́lẹ́ wọ́n ti bí ẹ̀mí kẹ́mí kan tútù gbádùn. Bẹ́ẹ̀ni. Mo ká lọ tura. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí o. Àmọ́ ẹ̀jẹ̀ ẹ̀ má bínú. Ó kẹsà fún ìpínlẹ̀ Adéwé nìyí. Ó kí báyìí náà. Pásítọ̀ ìlú àbá. Pásítọ̀ bẹ́ẹ̀ni sà. Àwọn aláàgọ́ méjìlá láàánú. Ọjà bá mi fẹ́ ọmọ wòlíì. Ọmọ wa lọ fura ọmọ tó máa ṣẹlẹ̀ wọ́n kò lè gbé ilé. Ọdún yóò lájú. Bọ́dọ̀ gbé. Ẹ ṣe ìkà. Ọlá ní pẹ̀lú Musa. Àwọn tó bá mọ ìyẹn ọlọ́run báyìí. Yes, sir. Welcome, sir. Fine, sir. Any drinks, any alcoholic drinks, any food drinks. Wine. Martina ni ọtí àwọn bíṣọ̀bù. Rárá, ẹ má jẹ́ ká sí at once. Ẹ jẹ́ ká ṣe bí ẹgbẹ́. Ẹ má gbà pé mo sọ fún ní bọ́ọ̀sì ọ̀gbẹ́ kan pé a sì fẹ́ bírèkì. Má lọ fún méjì wa báyìí ní ohun tí mo kàn tí ẹ sọ ni pé bí a bá rí àwọn nǹkan tá a lè kọ́kọ́ fi shock tá a lè swallow. Oúnjẹ wa a nínú alámàlà ẹgbẹ́bìnrin òfin gbèsè rí mi. No, afẹ́ pa ni.
má bínú ẹjọ́ kí ló dé tẹ̀ ẹ lè pa ẹ má bínú sẹ́lẹ̀ àwọn alójókòó tó wá ẹjọ́ má bínú. ok ẹgbẹ́ ẹni tí wọ́n gbé. ẹjẹ́ àwọn ẹgbẹ́ mi wá. sọ́ọ́dọ̀ wà. bẹ́ẹ̀ ni ọlọ́pàá ẹ̀sọ́ 5 years wà tàbí mẹ́ta jù sínú bẹ́ẹ̀. gidani kí lè yí kí lè fẹ́. ìwọ̀n yẹn dà. ní wọn ok sir. ẹgbẹ́ kọ́kọ́ bí sí wọ́n rẹ̀. wọ́n gbọ́ ọlọ́run bá pẹ̀lú. sẹ́rí tábà ní purọ́ mo ṣe iṣẹ́ ìrànṣẹ́ tán ní ìtàlẹ̀ kan yẹn tí mo wò yín nínú bus stop tí ẹ wà ẹ̀mí ọlọ́run fi hàn mí pé èèyàn ńlá lẹni tó ń wò yìí o. Continue. ṣé bí mo ṣe wà yìí bíṣọ́ọ̀bù ni mí o. yóò péré mi gan ìwọ́n ti mọ. ní ìwà ẹ èmi ní bá jẹ́ igbákejì ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ. ìwọ́n mi níbẹ̀. ẹ sá mọ Bọ́lá Ahmed. gẹ́gẹ́ báwọn mo mọ̀ dáadáa mo mọ̀ dáadáa. èmi ló yàn pé kí n wá ṣe igbákejì. ló fẹ́ lo as vice. tábì kí ló tẹ̀ máa ṣe. bá a ṣe ń bi ni nìyẹn èmi ò ń ṣèyàn kan tó bí ẹ fẹ́ mọ́ wó mi ò dẹ̀ fi bẹ́ẹ̀ láti ṣe politics torí iṣẹ́ tọ́lọ́ ń gbélé mi lọ́wọ́ ó pọ̀ ju kí n máa. ẹ̀mí pé ẹ fẹ́ mix politics mọ́ ajínigbé àgbáwò. bẹ́ẹ̀ni. mo wá ń sọ bí mo ṣe ń sọ yẹn mo wá ń sọ fún aṣíwájú ẹ tó máa ṣe gbákejì yín bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ló wá fi hàn mí nínú àwọn mẹ́ta tá a gbé àwòrán wọn wá ẹ wà ń bẹ̀. ẹ̀mí rẹ̀ bí máa ṣe báyìí Bọ́lá Ahmed Tinubu tó adá rẹ̀ èmi lóòótọ́ àgbàbí ọlọ́wà ṣe o ààrẹ pírẹ́sidẹ́ntì. ẹ̀mí inú àwọn wòlíì ló sọ bẹ́ẹ̀ ọkàn àwọn adínrere la fi sọ jáde. ẹ̀mí rẹ̀. ẹ jẹ́ kí n bí yín náà tá a bá ṣe sáà yẹn tán tẹ̀ ṣe vice president ṣé ó wù yín láti jẹ president àbí kò wù yín. pírẹ́sidẹ́ntì àwọn orílẹ̀-èdè wa tani nǹkan tó dẹ̀ ó wù mí jù lẹ́mìí náà. ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀ mo mọ bí tí mo bá dé o. bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká jẹun náà. bẹ́ẹ̀ni ọ̀rọ̀ ìsà kẹ́mi àwọn wòlíì bẹ́ẹ̀ni ó dára bẹ́ẹ̀ pẹ̀lẹ́ má jẹ́ pẹ̀lẹ́. ní ti ọ̀dọ̀ ẹgbẹ́ ìsìn ní àkómẹ́fà fún wa ilẹ̀ tó ń bọ̀. ǹjẹ́ ọ̀sẹ̀ ṣọgbẹ́ ó ṣe é gbọ́mà. níjọ́ ni ẹ máa tètè máa pa àwọn ògúnfe nínú ẹ̀sán ọgbà tí àwọn àlejò gidi máa ń tètè dé báyìí.
báwo ló yẹ ṣe báyìí náà ojú ẹ̀ tẹ̀ báyẹn tí mo pẹ̀lú àwọn kébí wọ́lọ́dọ̀ yẹn kébí olóòmù tá a wá síbẹ̀ tí mo ti ṣe transfer 150k sí wọn nà pẹ̀lú àwọn kébí olóòmù àwọn máìtì kó bẹ́ẹ̀ pẹ̀lú àbòkí yẹn gangan ó ti lọ́bẹ̀ níbẹ̀ lọ́bẹ̀ síbi ọ̀dọ̀ àbòkí yẹn àbí. Kí ló sọ? Mo ti mọ̀ta. Alaye ẹ ti kílẹ̀ bí sẹ́. Mo ti mọ̀. Jẹ́ lójú tẹ̀lé fi ríran báyìí. Sáwọn ilé lè gbé lówó lọ ni. Ẹ mọ̀ pé àwọn ọlọ́run ń wọlé. Ṣàwọn náà ní olóòtú àti ìbẹ̀rù lọ́wọ́ ẹ̀ ló ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má bínú sẹ́. Ó ní ìdí ẹ̀. Ó ní ìdí èèyàn gbé báàgì tó báyìí lẹ̀. Ó fi ṣe kinní. Ẹyin pé gbogbo bọ́tà gbé fún ilẹ̀ enjoy abẹ́ enjoy yẹn náà. Bẹ́ẹ̀ náà ní ká ẹ kó kinní fún wa lẹ́ẹ̀kan. Ọyọ́ pé pọ̀nmọ́lẹ́ kó wà. Òbúfẹ́ mẹ́rin náà ní ká ẹ kó fún wa. Ó ń ṣe bẹ́ẹ̀ nígbà tá a kọ́kọ́ mọ̀ wá mo ní pẹ́ ẹgbẹ́ àdùpọ̀ mọ́ yẹn bẹ́ẹ̀ ṣe ń gbà jẹ́ àfi sọ fún lọ́mọ yín náà ń gbà ló náà ti bọ̀ fún torí àwọn èrò pé bóyá enjoy yẹn ẹ má bínú. Bàbá imú ni bàbá fi sí. Sorry sir. Má gbàgbé o mẹ́rin òbúfẹ́ náà ní kó kó fún wa o. Tọ́lọ́láwo bí ṣọ́ọ̀bù rárá bòkèrè. Ìyá tọ́lọ́láwo bí ṣọ́ọ̀bù rárá bòkèrè. Ilẹ̀ láfẹ̀rẹ̀ náà bí ṣọ́ọ̀bù rárá bòkèrè. Ṣó ní tẹ̀mí ni. Ẹ gbà ẹ ṣe ká fògùn sínú oúnjẹ fún mi. Bàbá. Ṣé mo sì wà mí? Ẹ pẹ̀lẹ́ sẹ́. Àtàwọn ni ẹni kejì yín ti lọ látàárọ̀ a lè dúró dé yẹn ní ká ń bọ̀ ẹ tí wàá sùn lọ. Wò ó ọkàn ara ẹ balẹ̀ mo ti rò pé ilé náà ti kó lápá mi ní ṣùgbọ́n gbà tó ti wà bẹ́yẹn fọkàn ẹ balẹ̀. Yes sir. Ṣé o mọ̀ pé wọ́n gbé kinní fún mi ní lẹ́ẹ̀kan ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi pé kí n yọ owó ẹ̀ fún ẹ ń bẹ̀. Fúnkẹ́. Ǹjẹ́ máa gbé ìtókù lọ. Ìyáwó ìjẹ́ ti yẹ bá mi gbọ́. Ọkàn balẹ̀ ó láìkí owó òkúfe náà ní kò kó wá owó ló ti ń béèrè ó láìkí owó. Ẹ máa bẹ̀rẹ̀ òun fẹ́ ṣìwà lórí iná kò ní bẹ́ẹ̀ jiná sá. Àti ẹ̀fẹ̀ mọ́. Tẹ́ bá tẹ̀ kó eré máa ṣe é ṣe sí tó ń fẹ́ náà máa fi. Kí ló ṣẹlẹ̀ kó o tèmi bọ́ta? Wo jọ mi ò ríran tàbí kakiri bí a sọ̀rọ̀ ìjọwọ́ ni. Please clear the table and settle the bill. Thanks. Bye. Nǹkan tó wà lẹ́nu. Lánàá kọ́ sí. Ẹ gbà lọ́wọ́ mi. Lánàá ṣe báyìí sí. Ẹ̀yin gbogbo ló ṣe báyìí sí. Ẹ gbà wí lọ́wọ́ mi. Báyìí ni síkì. Alaye owó mi dà. Ọkú ẹ̀dẹ̀ ní sùúrù. Káàbọ̀ ẹ̀ lédè wọlé mọ̀mọ́. Ibo náà ti jẹ́ like father like daughter. Ẹ bá mi gbówó mi jáde. Ṣé sùúrù tí orí lẹ́ẹ̀kan tó náwó ó mọ̀ kó náwó sí mi báàgì yìí o. Ní ìṣojú ẹ̀mí yín lọ ti sọ wípé kí n gbowó lọ́wọ́ yín wọ́n náwó sí yín báyìí. Èmi ni títí. Wọ́n sọ pé báàgì lọ náwó sí. Ní sùúrù ìwọ àti bàbá ilẹ̀ ni wọ́n jọ sanwó tí àfarabalẹ̀. Ẹ gbàgbọ́. Kàtàǹgbà mo tẹ̀ sí mo tẹ̀ sí ìyàgò. Ọmọ jọ ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ jọ mo bẹ̀ ọ́ ní lórúkọ náà
kí ló fẹ́. kí ni adísùúrù fẹ́ ṣe kí dáadáa ní pẹ̀lẹ́. fèsì náà máa ń da náà nígbà tẹ́ ẹ̀ ń gba gbogbo ẹ̀ tó ń wọnú mọ́ọ̀tì ẹ̀ ń gbà iyán ẹ̀ ń gbà pọ̀ mọ́ ẹran yín mọ́ ẹ̀ ń dé yín mọ́ ẹ wá adísùúrù ẹ̀yà kí ló orí ẹlẹ́nu sẹ́lẹ̀. ọmọ ọjọ́. bàbá ìwú wà lọ́wọ́ yìí kí ni wọ́n sunkún fún. owó ìrere ni. One ìrere èmi kan fúnra mi gan ìrere 1 2 3 4 5 6 ẹ̀kìrà ikọ̀ yìí. ẹ̀kìrà ikọ̀ yìí. àní ẹ̀kìrà ikọ̀ yìí nínú 95 6,000 naira lélẹ̀ ètò kò pọ̀ mọ́ 35 péré ló kù so bá a ṣe fẹ́ sọ yín báyìí ẹ ṣáà lè sun ẹ fara yín balẹ̀ so òfò ni ìṣòwò níbẹ̀ ọmọ. ẹ wá kí wàá ní wúrà kí wàá ní kúra yín sí kí ni wúrà kí wàá ní kúra yín sí. ọ̀nkú ẹ má bá ẹ sáyé pé ìmọ̀ṣẹ́ ọlọ́run ni wọ́n èlò lówó tó kù. okùn 35. ẹ ṣí mọ́ bí ìtọ́jà mi. sọ́tàn. ẹ ṣí mọ́ bí ìtọ́jà mi. káṣí mọ́ bí yìí lẹ́wọ́n bẹ̀ fún sọ̀rọ̀ ẹ̀yin kan àtàlẹ́ bá yẹ ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ kí nígbà tí wọ́n lọ. ṣé máa dàgbà. pẹ̀lẹ́ ẹ tó fẹ́ lọ ní rèwerèwe pẹ̀lẹ́. ẹ sanwó ṣé tán náà lè máa ṣàbí káàṣì. máa ti sanfà fún yín kí ni àwọn bàbá náà bá ń wá. suwala. wọ́n máa sanwó fún ẹ. wọ́n máa sanwó fún mi ẹ gbà. oyè náà wá ní kò ṣe mọ́. rárá tó kò bí tó kù ni ó máa ṣí mọ́ ẹ ṣí mọ́ tó kù ni. wọ́n yẹ yín lóde ẹgbẹ́ yín dẹ́po a ní ẹ̀mọ̀ ọ̀bára yín jẹ́ kúrú jẹ́ láti bá tọ̀tà yín jẹ́. bí ẹ̀kọ́ abájọwọ́ ẹni tó gbé kọ̀ sí òde mi lọ́wọ́ táwọn owó ni. kó o gbé kinní kó jẹ́ ká lọ lé. She what? wọ́n sọ rẹ́dẹ̀rẹ́dẹ́ o sórí tó gbogbo tó dún mi ti rí látẹ̀kan ẹ́ mo ti ń wẹ̀. Pásítọ̀ ó jẹ́ kò mọ́ tẹ̀lé mi ó mú gbogbo ẹ̀. báyìí mo ti tètè ní kó sọ dán kó lè sọ lé fún mi. kànú kárí wẹ̀tì. sọ. olúwa ti jìyà ó jẹ́ gbogbo ẹ̀ náà. àwọn kárí wẹ̀tì. ọ̀sẹ̀ jàre ojú òní tí ọ̀. Apostle will hear of this. ó tẹ̀ dáwọ́ ẹ̀ mo sì bá yín bẹ̀ ẹ wo aláàtí yóò ti wọlé o mo sọ máa níjà sí i. máa ṣe fún mi. ẹ ṣe mo ṣì wá ń bá yín. mo tẹ̀ ìjẹ́ ìmọ̀ ládùúgbò ẹ̀ ṣiṣẹ́ mọ̀ ẹ̀ àwọn ọ̀rẹ́ yín ti lọ. àwọn ti lọ. ẹ pẹ̀lẹ́ kó àlejò. ẹlẹ́kọ́ àlejò. tẹ̀ dábẹ́. ọmọ fún wọn lọ. fóònù aláyẹ̀ nìyẹn o. aláyẹ̀ ló. kò sí wàhálà máa pè é àwọn tẹ̀ dábẹ́ ó ń ṣiṣẹ́ máa pè é láyé bá ju oṣù náà kí àwòrán náà lè rí lọ. Faworaja. obìnrin tó bá kó sínú ọ̀wọ́ yẹn sàárà